It's a beautiful night. Let's stay up all night, baby. Tomorrow can wait, oh. It's a beautiful night, yeah. Let's stay up all night, baby. Tomorrow can wait, oh. Oh, more, I love your body. Your smile, they make me crazy. When you touch me, my body, they melt you. Kiss me, oh baby. Love me, my lady. Oh, Lulu, come closer. Come closer. Kajo ma rocky, kajo ma shire. Kajo ma badu wara. I don't need a man, yeah. Let's stay all night, baby. Listen, mommy, now. I know, say you want me. I know, say you want me. Urekelewa, I get my love out, my bye, darling. Cinderella, elele, mobile, oh yeah. Kajo ma rocky, oh. Kajo ma shiri, oh. Kajo ma badu, wara, wow. Ale on ilo ma, let's stay all night, baby. Let me love you, baby. It's a beautiful night. Let's stay up all night, baby. Tomorrow can wait. It's a beautiful night, yeah. Let's stay up all night, baby. Tomorrow can wait. Shadua for more. Okay, I'm a young man.
oṣu mẹsan ọba ilaye ṣanu mi ko ma dun adeju si ko. Ṣanu mi ko ma dun agbeju si ko. Iyawo sumase bila yasara o afun agbogbo to wọlọ lamu ọmọ. Dákun má fi wọ́n pa wá lẹ́kún. Ẹrù oṣù mẹ́sàn-án ọba ìláyè. Ṣánú mi kọ́ máa dán wà pẹ́. Ọlájẹ́ Alájẹ́ àbí bá sí pẹ̀lú ọpẹ́. Ẹ̀ka máa ẹ̀ka dìde fún ọ. Ó tó dìde fún wa ká kò pé ẹ̀yà ọ̀rẹ́ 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 tẹ́tẹ̀ níyì. Gbogbo aká dìde fún wa ọmọ tó dà ẹjẹ ayẹ ẹ so ẹtan náà lè yan ṣe tèmi náà tó wá ń ṣeré ní ọlọmọ sàbàdí gẹgẹ bí rẹ ọkọ àmì wọn àtọkọ rẹ àdánwò burú àdánumọjọ ṣẹlẹ sí wọn àmì gbogbo ẹgbẹ wá tẹbi bẹbẹ ẹdá kúkúrú lọrí abáde yé àbí bá sí ọmọ tó kàwé láàrin sẹnu kan torí ọlọrun. Ọkọ ìyàwó dáa. Ọkọ ìyàwó náà yẹ wá yẹ yẹ wá yẹ ìyàwó sí torí ọlọ́run náà yẹ wá yẹ sí. Lára ilá ìdá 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 Bàbá ọkọ̀ ní ẹ̀lọ́rí, ẹ̀ dábìlá ẹ̀lọ́gbà Mahamma.
ìnẹ́ alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ ẹ̀dá kan kí ni wọ́n á lù. Alhaji wa Muhammad Tawfiq Alhaji wa Fima alákọ̀ọ́kọ́ ìbí dáálú Amúri Muhammad sallallahu alayhi wa sallam. Ohun tẹ́ ṣe yìí ẹ mú àṣẹ Anabi Muhammad sẹ́yìn. Gẹ́gẹ́ bá Anabi ti ṣe wí, Anabi ní máa ń la yẹ̀sítàtì ẹ̀dáhà fàyẹ̀dásẹ̀wọ̀ ẹ̀. Ẹni ló bá ti ní agbára àti tọ́jú obìnrin tẹ́lẹ̀ ní ọlọ́ ṣe máa lè kí o. Ẹlẹ́gbẹ̀ẹ́jà farabalẹ̀ bẹ̀rẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn, àṣẹ Anabi Muhammad tó pa wá amúṣẹ àkọ́kọ́ tó wúlò fún wa nínú máàlè. Òun ni eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ kọ́ ọ̀rọ̀ sí Anabi Muhammad lẹ́nu. Mẹ́rin mẹ́rin ẹgbẹ́ yín, ẹlòmí ò tiẹ̀ rúnu fún ó ṣe máàlèjì inú ayé. Bẹ́ẹ̀ni ọ̀bá lè ṣe máàlèjì inú ayé, Anabi ò ní sí pẹ́ẹ́ rẹ̀ ní ẹgbẹ́ ìjà kìíyàmà. Anabi ò ní dá sọ́rọ̀ ẹ̀. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nípa bẹ́yàn ṣe ìgbéyàwó yóò máa jẹ́ ètò pápọ́lbàṣà. Ìgbéyàwó á jẹ́ kéèyàn kóra rẹ̀, kéèyàn dúró, kéèyàn wọ́ mature. Wọ́n á ní àwọn àkán wà tó já sí gbé láyé lọ́mbà ìyẹn wá. Tí wọ́n bá ti gbé láyé lọ́mbà ní wọ̀nyí, yìí kò sí tó lè ṣẹlẹ̀ ní wọ́n bá ti ní wàhálà kájé o. Tó bá ti pa láyé lọ́mbà ní rẹ̀ ò ń lọ nù. Àmọ́ ẹni tó níyàwó, ẹni tó lọ́mọ, ẹlẹ́kùnrin wo ni lọ. Òun ò ní ìwé ká jẹ́ lọ. Ìgbéyàwó á jẹ́ kí èèyàn ó ṣe dáadáa nínú ayé. Ó ti méjì Alhaji wa Habiba tẹ́ntẹ̀lé ni. Ìdí mo wí ìmọ̀kadà béèrè lọ́wọ́ yín, tẹ bá tẹ̀lé ni àbẹ́ tẹ̀lé ni. Ẹyẹ kẹta nínú ẹ̀ nínú ìgbéyàwó àìtìmá kí a bá ẹni lásìkò. Irú ìgbéyàwó ló wà kí a bá ẹni lásìkò àtẹ́kọ̀ọ́ yẹn wọ́n fún wa ní ìta mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ó fún wa ní pé tí àwa náà fẹ́ sẹ́kù nílé ayé bí àwọn bàbá tiwa náà ni wọ́n ti fi àwa náà sẹ́kù dání. Torí pé ẹni tó bá wà láyé tí ọba ṣe ìgbéyàwó tí ó sì bímọ tó bá kú ọ̀lẹ́yìn. Kò sí bímọ tó ṣe gbogbo ẹ̀ tó bá kú ọ̀lẹ́yìn yá lẹ́yìn ó yí mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin tí a rí pé iná fún àwọn ìfá wa òun náà ní pé ìgbéyàwó ó ní di ìfẹ́ ó sì ní di ọmọ. Ìfẹ́ tẹ̀ ń bọ́ra yín bọ̀ láti bàtẹ́ ti ríra yín lẹ́nìkan kan ọ̀nà. Nísìnyí náà ẹ jẹ́ kí ìfẹ́ yẹn kọ́ máa pọ̀ sí. Gbogbo ọmọ tẹ́lẹ̀ ò kó bí ẹ jẹ́ kí ìfẹ́ yẹn máa pọ̀ sí. Ẹlẹ́ẹ̀kejì wá ní ọmọ. Bẹ́yẹn bá ṣe ìgbéyàwó tí ọba sí ọmọ níbẹ̀ ìfẹ́ yẹn máa yòrò. Ọlọ́run tà wọlé nígbà lẹ́bi. Eléyìí tà ń ṣe ọlọ́run ò ní jẹ́ ká máa ra ọmọ fún yín. Ẹ̀mí ẹsẹ̀ ámìnà fún wa. Wọ́n á ní ẹ̀yìn ìyàwó ò ní máa bẹ́ẹ̀dì. Mẹ́yìn ìyàwó ọba ti máa bẹ́ẹ̀dì. Ìfẹ́ wọn ó máa pọ̀ sí ni. Àwọn mẹ́yìn ìyàwó ọba ti máa bẹ́ẹ̀dì. A ní fún fọ́wọ́n bí ààrẹ láti jẹ́ yín náà táàtì ní ajá ẹja ẹja àkókò ní kókó. Ọlọ́run tà wọlé nígbà lẹ́bi. Ohun tí ìgbéyàwó ṣe kókó fún náà ni ọmọ. Ọlọ́run tà ṣe nírọ̀rùn fún yín. Ọlá ń gbé ṣe màá nà lọ́dọ̀ lọ́hùn. La áwòlà wọ́n là kò wájà ilà rẹ̀ láti là lè láti. Ẹ jẹ́ ká pé ọlọ́run ọba tóbi lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ ká pé tóbi lẹ́ẹ̀kan náà. Nísìnyí báyìí kí a máa lọ síbi ètò tí yóò parí ààyè tiwa níbí kí àwọn ẹlòmíì kan tó gbà. Àá kí á tó pé gbọ̀ngàn fún àwọn bàbá wa kí wọ́n bá wa ṣe ìdàpọ̀ mímọ́ fún ìyàwó àti ọkọ kí á tó pé fún wa. A fi àsìkò yí pé ẹlẹ́rìí ọkọ àti ẹlẹ́rìí ìyàwó. Nínú ẹlẹ́rìí ọkọ àdúgbò wa táàgbè díì ẹlẹ́kùnrin tó ní wọ́n wà ni wọ́n fún wa bí aláàjì wa táàgbè díì nìkírì ni wọ́n fún wa bí. Bákan náà aláàjì wa Akeem Green káwọn náà máa bọ̀ ní ìbí. Ẹlẹ́rìí nílé ti ìyàwó alàgbà àjùlọ Moses
ẹlá kò kí àwọn náà mú ojú kó sí ibi yìí. Bákan náà, Madam Rochelle Akintafẹ́ kí àwọn náà mú ojú kó tí wọ́n ní bí ẹlẹ́rìí ìyàwó àti ẹlẹ́rìí ọkọ. A ti rí ẹlẹ́rìí ọkọ báyìí, ẹlẹ́rìí ìyàwó kọ́ Madam Rochelle Akintafẹ́, ẹjá kò ní bóyá wọ́n wà. A lè gbọ́dọ̀ rí àwọn ẹlẹ́rìí méjì bẹ́ẹ̀ dájú dájú ní Yorùbá.
Alhamdulillah,
baba ni awon ti yo nda yi baba ni baba la awon yo nda yi se pe won ku la yi pe ah won gboro ma pe so yo je re pe ore ni baba si meje yi ni ni agboro ma pe yi ni de re pe won ku la de o fu je o fu ona la pe mo ma ta bi pe o ti elorun ti ara mo Alájáwá bí bá tí wọ́n ló mú àwọn ló tí àwọn lọ́rùn. Wọ́n lè tí àwọn lọ́rùn bí wọ́n ṣe ga àti bí wọ́n ṣe yọ̀kẹ́ àti bí wọ́n ṣe dúró. Wọ́n lọ tí àwọn lọ́rùn páwọn fara mọ́. Ẹ jẹ́ kí ọlọ́run tó bí ọ̀gá náà. Àwọn akíbà. Igi ti ṣọba yìí. Ní igi ti ṣọba yìí. Àwọn akọ ojúbà. Àwọn bàbá ni a máa ta ojú bàbá yìí. Ọkọ̀ ìyàwó sì fi sàdé àkílé. Àwọn arúgbó sàdé àkílé. Àwọn bàbá. Gbogbo àwọn yìí. Wọ́n sì fi ọmọ náà wọ́n fi lera wọn ní ọwọ́. Wọ́n ní kí bàbá ìyàwó kí wọ́n dìde kí wọ́n máa bọ̀ wá sí wájú àwọn bàbá ní bí. Bákan náà bàbá ọkọ kí àwọn náà dìde kí wọ́n máa bọ̀ wá sí ayé wa ní bí. Ìyá ìyàwó kí àwọn náà tẹ̀lé. Bàbá ìyá ọkọ kí àwọn náà tẹ̀lé kí wọ́n máa bọ̀ wá sí ààyè. Náà àdúgbò ẹ̀kọ́ ọlọ́run. Gbogbo àwọn tí a ó ti wájú àwọn nǹkan ètò ìgbà ìlú ṣùgbọ́n owó sàdáàkì ń kọ́. Wọ́n ní owó sàdáàkì kí ọkọ tí ó máa fún ìyàwó ẹ̀. Sàdáàkì àdúgbò Abrahamu. Wọ́n ní àgbàláàbí kò ní. Wọ́n ní ohun tí o bá fẹ́ òun ni kò gbà. O lè béèrè plane, o lè béèrè ilé, o lè béèrè mọ́tà, o lè béèrè tọ́lọ́mùẹ́ tó fẹ́. Torí eléyìí náà ní àjẹ́ ti ń jẹ́ ọ̀pọ̀ ní ẹlórí. Ìtọ́lọ́mùẹ́ ni kò béèrè, àmọ́ àjẹ́jì ni o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èyí tó ní gbé ìlú máa ń lọ láti ọ̀dà. Ọlọ́pàá ṣàkà sí. Ọlọ́pàá ṣàkà sí. Bàbá wa wọ́n wá mú àhájọ àbílà. Bàbá wa tí wọ́n jẹ́ bàbá ìyàwó wọ́n ní kẹ́ ẹ di ọmọ ìwọ̀n ẹ̀dùn ìwọ̀n. Máa lè dà. Ẹ wà fún bàbá wa yìí. Wọ́n ní kí ẹ fún bàbá ọkọ. Wọ́n ní kí ẹ fún wa. Àwọn ni wọ́n nílé máa dàda. Ẹ̀sìn. Wọ́n ní kí àwọn ìyá méjèèjì náà kí àwọn náà fi ọwọ́ lé náà kí wọ́n sì ya fọ́tò ìlẹ̀ náà fún yín lẹ́pẹ́ náà. Ìyá wọn náà fi lé ọkọ̀ bàbá mi ní bẹ́ẹ̀. Bàbá wọn kí ẹkún sí ẹ̀dá. Wọ́n ní kí ẹ fi ọwọ́ sí. Ìyá ìyàwó àti ìyá ọkọ wọn ní kí ẹ náà fi ọwọ́ sí. Lẹ́sẹ̀ báyìí kí bàbá ìyàwó bàbá ọkọ wọn wá fi lé ọmọ àwọn náà ní ọwọ́. Kí àwọn ìyá méjèèjì náà kí wọ́n fi ọwọ́ sí i kí wọ́n sì ya fọ́tò náà fún wa lẹ́ẹ̀kan náà. Àwùlọ àwọn aṣọ. Ọkọ. Bá àwùlọ ọ̀dẹ. Ọlọ́run ó fi bárakà sí i. Ọlọ́run ó fi bárakà sí i. Ọlọ́run ó fi bárakà sí i. Lórí eléyìí ni àwọn ọ̀gá olúbà. Lẹ́yìn eléyìí, wọ́n ní kí ọkọ kí ó mú àdàkí kí ó fi lé ìyàwó rẹ̀ ní ọwọ́. Kí ọkọ kí ó má ti ṣe kankara àyàwó ẹ̀. Ó dìgbà tí a bá ní kó ṣe é, òun náà ni kí ó tó ṣe é. Kí ọkọ kí ó pa sàdáàkì kí ọkọ Alhaji wa Muhammad Taufeeq. Wọ́n ní kí ẹ wá pa sàdáàkì báyìí. Bí ẹ ti ṣe báńkì náà, ẹ ò fi lé ìyàwó yín ní ọwọ́. Bí ìyàwó bá ṣe ní rẹ̀spẹ́ǹtì sí, òun ni ó ṣe máa wá gbà á. Ó lè dúró lé yín lórí. Ó lè
Otu wa ni wọn ka yi o, ẹ jẹ apara balẹ.
Ahmad Muhammad Tawbi Oral Miki Gini Ahada Abiban Uluwa Ayani Sheik So, bisa'ada ke jamaat muslimina Wane bali ilati koi Wane nenu hudu anadi pala wadi kandabi Awapi Muhammad Tawbi Jima gini Adi Habiba Awa Inna fadzawadina Bintu Abibatu Uluwa Yamisi Abibatu Uluwa Yamisi Tiyanje Oma Muhammad Ballu Wadi Awabibu Alahaji wa Muhammad Tawbiki Ola Kibeki Gene Gene Wani awapiku ala malati atiku hilo Ala milati kan wa ala sunati mna Dojwa na titalamu majojwa na tandamba anga Allahu alihi wa kandama Adha umara alikihima Koluwa wani kia imeje jyotewa Wani olamu kio kuwa imeje jini albarika Kio olamu kio kia albarika kuwa imeje jitenke mao kosi Kie mao kosi Kwa pikipi launa
igbe wọn lálẹ́ màálù ké. Ọlọ́run ọba bàbá jẹ. Owó lálá. Ẹlẹ́rìí láti ilé ọkọ. Owó lálá. Láti ní ọ̀dọ́ ọkọ̀ àlè. Owó lálá. Ẹlẹ́rìí láti ilé ìyàwó. Owó lálá. Owó lálá. Náà ọkọ ìyàwó ẹ wá sàn. Owó lálá. Ọkọ ìyàwó ọyá. Ẹ sàn. Báyọ̀ jẹ́ tó lọ́wọ́ wọn yìí. Ẹ máa wò. Ọya. Sọ pé owó lálá. Ọya ọ̀la. Ìyàwó. Owó lálá. Ìyàwó. Ẹ wá sẹ́ owó lálá. Aya owó lálá. Náà nísìnyí báyìí, chairman of the day, ẹlẹ́gbẹ̀ẹ́ àwọn ọ̀dà, a ní ìdí àwọn náà. Owó lálá. Aya chairman of the day, àwọn ọ̀dà. Bára rẹ̀ ti pẹ̀lú ìyọ̀nù Ọlọ́run, bá náà la dúpọ́ fún. Ìdí méjèèjì kan náà fi àbúrẹ́kà síbẹ̀. Alamọ̀nà tó pa ìlà áti ní àfi ìpínlẹ̀ Azana. Gẹ́gẹ́ bí ètò islam ìyàwó ẹ̀yìn olùsọ̀wà níṣẹ́jú kan alọ́kùránì ní lòlú dáwà tó jẹ tó ta ẹ̀kùránì kẹrin ọgọ́ra fún ìyàwó rẹ̀ láti jásí pé ọmọ fi ṣe iṣẹ́ ọlọ́run kí ìyàwó bọ́ síbí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni tẹ̀sùmá àtàfin bẹ ọlọ́run ọlọ́run ní jẹ́ ìṣòro èèyàn fi bẹ náà wọlé gbogbo dáadáa ìlọsíwájú náà làwọn afibẹ náà mohammadu taofiki ó tún rà fún ìyàwó ẹ pé kó máa fi ṣe ìgbádà èèyàn á máa sún mọ́rọ̀ mi so tẹ̀sùmá náà nìyí so kẹ máa fi ṣe àfọmọ́ fún ọlọ́run alukurani rèé ìwé mímọ́ tọ́wọ́ látọ̀dọ̀ sàátẹ́ ọlá oníkẹ máa kà á kẹ máa fi bẹ ọlọ́run ìjẹ́ ẹ̀ kírun. Aláàjìwà mọ́mọ́nù tọ̀fíkì tó ra fún ìyàwó ẹ̀ pé máa tì í ọmọ tẹ́lẹ̀ bá ti fẹ́ kírun ọlọ́run sì rọrùn fún yín ọlọ́dúnrún níwájú ọlọ́run. Ìbò rí ìjáàbù tó yẹ máa fi ibò rí aláàjìwà mọ́mọ́nù tọ̀fíkì tó ra ó tó fún ìyàwó rẹ̀ ọlọ́run bó sàṣẹ rọrùn fún yín ọlọ́dúnrún níwájú ọlọ́run. Bákan náà àgé ìsàmùwàlá àgé eléyìí àgbẹ̀ àlùwàlá ló pè é ẹ máa fi ṣe lọ́rùn náà ni ọlọ́run ṣe rọrùn. Aláàjì wa mọ́mọ́nù tàbí ló wá ra òkúrẹ́ dà pé ijọ́ mi ló wá lọ sásàlátù kọ́ máa fi borí lọ sásàlátù ọlọ́run ṣe rọrùn o ọlọ́run bí wọ́n jọ ọlọ́run ọ̀dàdà ìlà ìrọ̀lá o mọ́mọ́nù ó ti pè é sẹ́jọ́ máa ṣe lọ́rùn báyìí nísìnyí ẹ gbọ́dọ̀ máa tí wákàtí má gbogbo ayé ẹ bá tẹ́wọ́ oríire gbogbo ẹ bàbá tẹ́jú ọba fún wa ọlọ́dẹ̀kẹ́ mi yóò mú ẹ̀yìn ìyá wa ọlọ́dẹ̀kẹ́ mi yóò mú nǹkan kò ní sàláfíà ara yín àbí wọ́n wá tá a jọ wá bílẹ̀lì àlámọ̀lì wa ọlọ́run ó mọ ọjọ́ kó máa dá sí i bí a fi ṣe láì ramadu rahim alamọ̀rọ̀ bala àti nàfi ìdúlẹ̀ àṣàmù wà fìlẹ̀ àfẹ̀rẹ̀ àṣàrẹ̀ wọ́n kìlà sọ́lọ́nà أنا مهبتنا بقومي لا إله إلا الله سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم
La ilaha illallah sayyidina Muhammad rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah sayyidina Muhammad rasulullah. Suleiman Farubu, olá lá na loja o mi Faruku mi, Suleiman Farubu, ire wale de, je Suleiman Farubu, abala o kologu koni je oteo, alukuri ani ya mama, ire wale de, je Suleiman Farubu, Suleiman. Pelu la mota la yi ejire amo reji kedu jabi won fa ma foko meri amami Suleiman Faruku ire wale de je Suleiman Faruku o se mo dupe la Miami ni Florida ola ka bo si Nigeria o tori baba wale o tori Suleiman Faruku ola o wale o o wa Suleiman Faruku awon America gogo papa won wale o nitori Faruku ire wale de je Suleiman Faruku ero lati ru London gogo won wale ero lati America gogo won wale o nitori Faruku ire wale de je Suleiman Faruku Ilede ilede o Sheikh Suleiman Faruku Ilede ilede Sheikh Suleiman Faruku Ilede ilede o Sheikh Suleiman Faruku Ajadi ade o, ajadi ni Faruku. Ire wale de, Sheikh Suleiman Faruku. Ba baba mu omo baba Fatima, ba oraye anabi baba Fatima. Araye Suleiman Faruku mi, ajadi ni Faruku. Ire wale de, Sheikh Suleiman Faruku. Ah, wow, oh, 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 oh
wa ni oke lo wa fun ni ma npe eyi ni ke tewo oya oya oke lo wa fun ni npe oya e ma ni odo ni pe ki akora wa Ma ti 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 ma ti
Wani ki ne wa se te fi ko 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 te bi pa ki ne wa se te fi ko Bye.
Oya boni londona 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 eje ko lowo ni eje pe unraye nawo e ti toru mu e o ba o oko la wo ko lo kerere taufiki omo mi toru mu ba jo ma tu ma mi o to chi ba jo are o to chi ko si ata Give me
Bye.
ọ̀hún ẹ wá gbójú sáwọn onífọ́tò kan lẹ́yìn àní ipò kí lẹ wà ipò ọ̀dọ̀balẹ̀ torí ta lè ṣe ní ọ̀balẹ̀ orí àbíbàt ẹ jẹ́ kọ́ sọ sókè ọ́nítorí sweet àti àwọn lọ́ọ̀bù àwọn dálé àwọn ṣẹ́bẹ̀bẹ̀fẹ́ abẹ́bẹ̀fẹ́ wọ́n láwọn bẹ́ẹ̀bẹ̀fẹ́ wọ́n láwọn túfẹ́ pẹ̀lú ìfẹ́ ó yẹ ìdìbò àwọn ọ̀rẹ́ wọn ló máa gbé wọn jókòó ṣé àwọn ọ̀rẹ́ wọn ti dìbò pàápàá àwọn ọ̀rẹ́ wọn tó dúró yẹn ṣé wọ́n ti dìbò àwọn alájí ẹ̀ jókòó ẹfẹ̀ ní ti dáadé àti wọ́n mi jókòó sí ilẹ̀ kí o dìde fẹ̀yìntì dáadé mọ́ mi ó bá wà lẹ́bi ilẹ̀ àwọn tó bá ọ ẹ̀yọ̀ bá ẹ̀rọ mi wọ̀n mọ̀ ẹ̀yọ̀ ọlẹ́ fún alájí tàbí tó bá jẹ́ pé torí ẹ̀ lẹ́ ṣe wá bí ẹ ò ní lọ gba bẹ́ẹ̀ yẹn rẹ̀wọ̀n wọn ò ní gbé yìí kóyìnbó ti tì mọ́lẹ̀ ẹ ò ní lọ gba bẹ́ẹ̀ yẹn ní uca mo fẹ́ ká dìde kọ́ rí ojú àbáwa náà wá ká wá fi owó ra ìdọ̀bálẹ̀ ká pọ́nlé wọ́n ní. Oyè ẹwà gbé dìde o ẹwà gbé dìde. Wọ́n ti sá lẹ́yìn ọ̀rọ̀ yín. Èmi sọ lọ́pù náà màmá dí màmá dí màmá. Ẹni náà bá wà lọ́rọ̀ yìí o. Nítorí alájà já ni bí bá jù bá ṣe.
We want to pray now. Can we stand up for the King of Kings? The Ancient of Days, I am that I am. Ari ro ala, eni to ba la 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 ko ile ro. E je ka dije, eno wo di osileta yi. So wi pe ma seru e fo mo. Ma seru e fo mo. So wi ni ko ni je wo mi. Ko ni je wo mi. Nigba to ba ma ko mi won ni wa mi ti. Nigba to ba ma ko mi won ni wa mi. O ya eru ti abi amo o tu won ni sose no. Eru ti abi amo o tu won ni sose no. Ori kon ni mo fe ka ko. O pe yi o. Baba mi mo. Oh, yeah, what's it about?
All the way from Ogun State. Where did you go to Kosani?
Oh!
Wole created Opu on this day, 21st of December 2016. Ẹ jẹ́ bá mi dìde dúró lórí ẹsẹ̀ yín afẹ́ pọ̀pọ̀ ìyàwó Wole. Dédé àti mọ́mí ẹ jẹ́ bá wọn dìde. Quiero que me toque, y me que me lo diga, me lo diga, ¿qué hay? ¿Vos eres malo?
Thank you.